Hello, hello. Ọmọ Kúlódò. Ogogo Kúlódò ni lórí ikú ayé. Àkúlẹ̀ yìí àrọ̀rùn rẹ̀ sí mi. Ọ̀nà ti dorí ọ̀pọ̀ ọ̀nà pín. Eré orí omi ṣòro sá ikú lóde. Àwọn tó lọ lánàá wọ́n fẹ́ lọ. Afẹ́ni ẹ̀yọ̀ bá bí ní kò lè pa. Ẹmọ tí kò ojú kò dí. Àfèrèmọ̀ ìjókòó ẹnu sàǹjọ̀fọ̀. Òpó láti túyẹ̀ o. Láàrin gbogbo ẹgbẹ́ òṣèré pátápátá. Èjì ọ̀kára ìṣokùn. Ogogo Kúlódò bàbá mi Taiwo Hassan. Èdìgbò ẹni arákẹ́ni jíjọ àwo tàǹbàtàǹbà ògùnkù. Ọmọ ẹgbẹ́ yẹn àkàrà. Akúlódò ọmọ akúlómi lómi. Owó yẹlé nìyẹn ogún yóò dé òtòṣì ọyọmọ ènìyàn. Ẹni ìṣẹ́hùn kọ́ wá wí. Òtòṣì ṣubú lọ́dà bẹ̀rín sí o. Olówó ti ṣubú ẹ̀rín wọn ẹkú ti sọ. Ogogo Kúlódò o. Èjì ọ̀kára ìṣokùn. Ọmọ ìdúgbàlájà orí igi. Ọmọ ọ̀tọ̀ tí ń ṣeré lẹ́lẹ̀. Bọ́ọ̀ bá délé òkílé. Bọ́ọ̀ bá dọ̀nà òbèrè ọ̀nà. Àìtètè délé o. Ṣebíṣẹ́ mi lọ pákọ́kọ́ jẹ́. Bàbá mi Taiwo Hassan. Àgbà òṣèré ti lọ nílẹ̀ yìí o. Gbogbo ọdún fákàǹkọ̀sì ẹkú àjò ẹni rere tó lọ. Bàbá mi yìí kọ́kọ́ di ẹkú lédè ẹni rere tó lọ. Ọ̀nà ti dorí ọ̀pọ̀lọ̀ náà fi pín. Ogogo Kúlódò o. Ogogo Kúlódò o. Ogogo Kúlódò o. Ogogo Kúlódò o. Òtó kìlómi lóde po. Àgbè ti kú ọ̀pàrọ̀. Àlùkò ti kó opó sùn. Òdìdẹ̀rẹ̀ ti kú kò lè ṣe kó di yẹbẹyẹbẹ. Ọ̀tàrà lómi àwọn ọ̀fà. Yànkò mi lodò tó ti gbèsè wáyé. Bá mi Taiwo Hassan. Àgbà òṣèré lọ nílẹ̀ yìí o. Ọmọ kúrò tọ̀run borí wáyé dìgbò. Ọ̀yọ́ mọ̀ kọ́. Sábàsábà ògógó mẹ́gbẹ̀rún àkàrà. Taiwo Hassan o. Ọmọ bàbá tẹ̀bí tàre. Òkúlọ́yẹ lẹ́jọ́nú. Bàbá yìí ló kú lóko tán dá pọn. Òkúlọ́rọ̀ sí balẹ̀ lọ́rùn. Ọmọ ọ̀rọ̀ yálú ní. Ọmọ ọ̀rọ̀ yálú yẹn. Ọmọ ọ̀rọ̀ yá kẹ́kẹ́. Ọmọ ọ̀rọ̀ yá pààyàn. Ọmọ akẹ́kọ̀ọ́ kọ́ lọ́rọ̀ gbọ́. Tọ́lọ́rọ̀ ò bá gbọ́. Kí lọ́lọ́rọ̀ lè ṣe? Ọmọ jẹ́ kí inú ọlọ́rọ̀ kò bá jẹ́ o. Ogogo Kúlódò mi ò lórí ikú ayé o. Mo bógiri ròde. Ògiri omi pọ̀ jọka ó jí gbogbo. Ọmọ bàbá tẹ̀bí tàre. Ovorí elétè mẹ́tẹ̀ ẹlẹ́nu mẹ́nu ọyọ́mọ̀ kọ ọyọ́mọ̀ mi léegun o. Tíkú ní ìjọ àwo ìdàǹdà nídàgùn mọ́dá lọ́nà àwọn ọ̀gbọ̀rẹ̀. Ọ̀kọ̀ọ̀kọ̀lé o. Ọ̀kọ̀ọ̀kọ̀lé lógún ni bàbá yìí òun orí. Ogun lè gbà ní bàbá yìí ń yọ. Èdìgbò ẹni arákẹ́ni jíjọ àwo. Ìyá olúgbọ̀n gbọ́dọ̀ máa wo. Ogogo ìyá rẹ̀ sọ gbọ́dọ̀ mòrò. Ìyá Ogogo ló lóun fẹ́ mòrò ọ̀fẹ́ mọ́ pa bíríkítí tí pa ni. Òun ló ṣe Ogogo tí ebe yẹ lérí ọmọ òkèké. Ọlá yẹ láyà ọmọ tààrà. Èdìgbò ẹni arákẹ́ni jíjọ àwo. ODIGBERE bá bá ti dẹ́wọ̀n ọ̀sán fún re. Ogogo Kúlódò o Taiwo Hassan. Bẹ́ẹ̀ bá délé kílé. Àjèjì délé o. Ọba kọ́kọ́ kí bàbá mi fọwọ́n ládìsá o. Akọni tó ti lọ àti gbogbo ògùn ọ̀run òṣèré pátápátá o. Gbogbo gbọ́ra lájàkó àwọn ọmọ òfókùn bá ràdíyẹ. À ń ṣe lédè lẹ́yìn ẹ̀ ní rere tó ti lọ. Kò séèyàn tó fẹ́ kú láyé. Ikú kìí dágbére fẹ́ni kejì ẹni tí fi pa ni. Ogogo Kúlódò o bá mi Taiwo Hassan. ODIGBERE Akọni ti lọ. Èmi ìṣọ̀lá àlùbàkà. Ọ̀dọ̀ yín nìkan ọmọdé tí máa ń gbérí mi lọ sótọ̀ gan. Mo ń ṣe lédè lẹ́yìn rẹ̀. ODIGBERE Ogogo Kúlódò bá mi Hassan. Ó tún dojú àlá o. Ó tún di bá a bá tún jọ ní ká tún lè ríra. ODIGBERE o.